ọ̀rọ̀ yìí ti padà dìjà gbòòrò pátápátá lágbolé fújì o. Àwọn fáǹsì Sule Alao Malaika mà ti yarí o. Wọ́n ti yarí lórí ọ̀rọ̀ controversy tó surround age tí Sule Alao Malaika declare pé òun ti bẹ̀rẹ̀ sí kọrin fújì. Ó ní agbára gidi ni o. Àwọn fáǹsì ẹ̀ dúró tán, wọ́n ní lóòótọ́ gbogbo tí Sule Alao Malaika bá ti sọ gbogbo ẹ̀ pátápátá òun ni àwọn fọwọ́ sí ni òun tẹ́sí lù o, pé àwọn ò fẹ́ gbọ́ po lẹ́nu ìkankan nínú àwọn fáǹsì olórin fújì tó kù, pé gbogbo tí Sule Alao Malaika sọ wípé 1983 lòun ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin fújì kíkọ, wọ́n ní lóòótọ́ ni o, kò sẹ́ni tó lè bá a dù. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn, ṣé lóòótọ́ ni ṣé irọ́ ni? Ká tó lọ ka nǹkan tí wọ́n ń jù sí kọ́mẹ́ǹtì, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ nǹkan tí ìkànnì àwọn fáǹsì Sule Alao Malaika tó sọ lórí ọ̀rọ̀ yìí. Gbàgbós tó jùlù àwọn tó ń béèrè lọ́wọ́ Alao Malaika wípé ọdún wo gan ni wọ́n bí, ọdún wo gan ló délé ayé tó fi sọ pé 1983 lòun ti bẹ̀rẹ̀ sí ní kọrin, pé ṣé láti inú oyún ló ti ń kọrin ni, kó rọra máa múrọ̀ yìí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ gbọ́ ní ti ìkànnì àwọn fáǹsì Sule Alao Malaika tó fi fún wọn lésì ká tó lọ ka comment section. Má wàá gbàgbé bẹ́yìn bá ṣe ń láǹfààní láti bá darapọ̀ mọ́ mi, ẹ máa bá mi follow DIGINAIJA online TV lórí Facebook, lórí YouTube ẹ máa bá mi subscribe, ẹ máa like ẹ máa bá mi share fídíò yìí. Ó yá fọ́nrán ọ̀hún rèé. Ẹ miscalculate ni wọ́n rán mi sí yín ni wọ́n ní béèrè lọ́wọ́ yín wípé ṣé 1983 ṣé nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn. Tí wọ́n bá mú yín ní comment section, wọ́n bá mú yín ibi tí mo ti gbé fídíò yìí, question tí wọ́n ń bí yín nìyẹn o. Àwa náà tún ní ká tún bí yín bóyá ẹ ṣe mistake ni, bóyá ẹ miscalculate. Tó bá dẹ̀ yẹ pé ẹ mí nẹ̀ náà ni wẹ́ẹ́ nǹkan tó bá yà tí wọ́n anybody ni kò sọ lọ́wọ́ ẹ̀. Ẹ bá sọ pé 1970 kẹ́ni láti inú oyún náà lẹ ti bẹ̀rẹ̀ ó ń lọ náà ni. Àní everybody polówó ara ẹ̀. Wọ́n dẹ̀ ní ká sọ fún gbogbo ẹ̀yin olórin tó kù, àpọ́nlé lára ń fẹ́ ẹ pọ́n wọn lé o. Wọ́n ti bẹ̀rẹ̀ láti 1983. Ẹ kò rí pé gbogbo ẹ̀yin fáǹsì Alao Malaika tí mo gbọ́ pó torí bẹ́ẹ̀ wá yìí ẹ sán lórí díẹ̀ o. Lórí fídíò tí Alhaji Sule Alao Malaika ṣe tó ní àwọn ti bẹ̀rẹ̀ fújì láti 1983 tí àwọn èèyàn kọ̀ọ̀kan táàgì mímọ́ pé ajá kan ń gbó lórí ẹ̀, pé ajá yìí sọ pé àwọn fáǹsì Malaika tóun bá gbọ́ pó lẹ́nu yín ò lè gbọ́ pó lẹ́nu wa. ṣó mọ̀ pé àwọn tó ń tẹ̀lé Malaika àwọn ọlọ́pọlọ pípé onílàáká èèyàn ni wọ́n. Àwọn ò kì í ṣe tout, àwọn ò kì í ṣe àríjàgbá, so ó possible kó má gbọ́ pó lẹ́nu wa. Ṣùgbọ́n jẹ́ sáré correct ẹ lórí àwọn kankan. Malaika ò kì í ṣe gbà sanwó fún ẹ o. Ṣé ẹ ti gbọ́ wọn ni Sule Alao Malaika kò kí ń ṣe gbà buwọ́, kò ń ṣe gbà ṣọwọ́ fáwọn fans olórin fújì tó kù pé kán lọ ṣọgbà wọn, kán fi Sule Alao Malaika sílẹ̀. Ẹ jẹ́ àwọn nǹkan táwọn èèyàn tẹ̀ ń drop sí comment. Àrí kọ̀mẹ́ntà kan Usman Ahmed ó ní well nothing is wrong if he said 1983 because Shanko Rasheed himself start at young age. He might also start Fuji at 10 years old. No problem with that. The picture of him I saw with Barrister when he was around 10 years old speak a lot. He might start singing since then. No dispute about that. Ó lágbára. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn ṣé lóòótọ́ ni. Another person náà Adeola Ayọ̀dìméjì ó ní what is his age then? Is a lie. He doesn't know what he's saying. Is he senior Paso? Ó lágbára o. Agbabiaka Kazeem ni yes, absolute truth. We grew up together. He started at a tender age. Okay. Oga. Another commentator, Ibademola, hold on, he don't mind this Malaika jare. He's envy of Pasuma. Irọ́ ti pọ̀ jù. Oga o. Abiola ni má ṣàwọn ni bro. Go and listen to one of his albums, 1983, Lábẹ̀rẹ̀ Eré Fuji wa. And nobody contests that. Okay. Olayinka Aṣíwájú. Oh no, no mind Malaika jare. Now one of the big fan I am, but how can you claim 1983? How old are you? Oga, wọ́n ní ọmọ ọdún mélòó gan ni Malaika tó wà ní 1983 lòun ti bẹ̀rẹ̀ orin Fuji kíkọ. Okay, ó lágbára gidi gan. Ẹ jẹ́ tún wo comment kan sí méjì sí. Aris Yusuf Babatunde. Only none of Pasuma generation in Fuji music likes him because they never wanted to see good thing in Pasuma. They will always rush out. They have started it before him and they were doing better than him. Most especially Malaika, Obesere, Osupa, Ati Saheed. To them, Pasuma is not a good person, but still they move around him. Ata ò dá ṣùgbọ́n wọ́n bá ta rẹ̀. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni ó ní agbára. Ayọ̀túndé Àkànbí òun náà ni it's possible we had seen so many young talented boys who started singing at that age. How old was Shanko Atanda Rasheed? How old was Wasiu Container, Muri Ikoko etc?
who started singing at age 10 plus. And in a picture I saw recently where Malaika was with late Dr. Sikiru Ayinde Barrister, there you will know that he was still very young when he started. Ó lágbára bá ṣe rí táwọn kan ju gbàgbós pé lu Alao Malaika wípé irọ́ ló ń pa bóyá pé bóun ní pé ṣáàtìnú oyún ló ti ń bẹ̀rẹ̀ orin fújì kíkọ ni. Bẹ́ẹ̀ lára àwọn míì tó ń sọ pé àwọn àgírí pé lóòótọ́ Malaika ti gbẹ́ nídìí iṣẹ́ yìí pé 1983 tó dárúkọ pé òótọ́ ni. Ọ̀rọ̀ yìí ó ti dìjà gboro láàrin àwọn fans olórin fújì pátápátá. Ta ló máa yanjú ẹ̀ báyìí ta lásẹ̀tù ẹ̀? Ẹ má bá mi jọ opinion ti yín náà lórí ọ̀rọ̀ yìí sí comment. Ẹ má gbàgbé láti máa follow DIGINAIJA online TV lórí Facebook, lórí YouTube ẹ má bá mi subscribe, ẹ má like ẹ má bá mi share fídíò yìí kó máa lọ káàkiri orí ayélujára. Ká tó pàdé láyọ̀ àtàláfíà. Ẹ ṣeun.